wahala. The wall of bad things. Allah ibeko. The dream of bondage. Allah onje oju orun. The train. Don't the center of open hell. Allah ibote. The dream of hell. Team five, son. Sickness. Ami ofe maru to gbe debi loni. Mo koja lo sinu jepojepo ase ledumare. Gbogbo ofa to se mi si ara re. Ofa mo le doyun ni. Ofa idi oyun ojo pipe. Eyin ofa ori bifo tulu. Gbogbo ofa arthritis. Mi ofe maru aisan to gbe debi. Mi ofe maru emi to nsise lara re. Ti o je ki nkan sise. Bayi lo luwa wi o.